Ẹ káàárọ̀ o gbogbo ilé, a kú ojúmọ́, a kú dédé ìwòyí, a kú ọdún, a kú ọdún kérésì, àdẹ́kù palẹ̀mọ́ ọdún tuntun. A dúpẹ́ fún ibi tí Olúwa ti bá wa dé nínú ìjọ àwọn aláìní, The Church of the Poor láti ọdún tó kọjá tá a ti bẹ̀rẹ̀. A dúpẹ́ fún ibi tí Olúwa dẹ̀ ṣì mú wa lọ. A dúpẹ́ wípé ibi tí Olúwa ń mú wa lọ, tí ibi tí Olúwa ń gbé gbogbo wa lọ, ibi tó lógo ni, ibi tí ó dára ni. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Baba wa àti Ọlọ́run wa, a dúpẹ́ àyìn lógo. A dúpẹ́ fún oore ọ̀fẹ́, fún àánú tí a rí gbà láti wà láyé, láti wà láàyè, láti wà ní ilẹ̀ alààyè, láti wà nínú ìfẹ́ yín, láti wà nínú ìmọ̀ yín. A dúpẹ́ wípé ẹ kò dá wa lásán, ẹ dá wa láti fi ògo yín hàn, ẹ dá wa láti fi agbára yín hàn, láti fi títóbi yín hàn. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. A tóbi jùlọ, a dúpẹ́ fún orí jẹ, a dúpẹ́ fún orí mu, a dúpẹ́ fún orí náà, a dúpẹ́ fún orí lò, a dúpẹ́ fún ibi tí à ń fi orí wa lé, a dúpẹ́ fún ibùsùn, a dúpẹ́ fún ẹbí, a dúpẹ́ fún ará, a dúpẹ́ fún iṣẹ́ òòjọ́, a dúpẹ́ fún gbogbo ohun mèremère tí ẹ ṣe fún wa tí a ò lè kà. Mélòó ni a fẹ́ kà nínú oore rẹ̀? Mélòó, mélòó àkàkà tán ní oore yín, oníbọ̀ rẹ̀, ẹ gbọ́ ọpẹ́ wa. A tóbi jùlọ, ẹ gba ẹ̀yìn wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ Jésù Kristi tí a ní láti wà nínú ìmọ̀ Ọlọ́run, láti wà lára àwọn tí wọ́n wá ojú rere Ọlọ́run, àwọn tí wọ́n wá ìjọba Ọlọ́run, àwọn tí wọ́n wá ìmọ̀ Ọlọ́run, àwọn tí wọ́n fẹ́ mọ ọ̀rọ̀ Ọlọ́run. A dúpẹ́, kò ń ṣe nípa èrò wa, ṣùgbọ́n nípa ìfẹ́ yín, ẹ̀mí yín, òun ni ó fà wá. Ìmọ̀ ọ̀rọ̀ yín, òun ló gbé wa ró, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, bí a ṣe fẹ́ wọnú ọ̀rọ̀, a gbàdúrà Olúwa lẹ́ẹ̀kan sí fún àánú, a gbàdúrà fún a bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa, a gbàdúrà wípé ẹ ó yọ wá kúrò nínú ọ̀fìn ayé, kúrò nínú ìdààmú, kúrò nínú ìgbèkùn èṣù àti ẹ̀ṣẹ̀. Olúwa, ẹ fún wa ní okun ẹ̀mí, ẹ fún wa ní agbára ẹ̀mí mímọ́ láti jẹ́ pípé gẹ́gẹ́ bí ẹ̀yin Olúwa ṣe jẹ́ pípé. Ẹ kọ́ wa láti sá fún ẹ̀ṣẹ̀, ẹ kọ́ wa láti di òpó Kristi mú ṣinṣin, ẹ kọ́ wa láti jìjàgbara ká lè bá gba dé ògo. Ẹ kọ́ wa Olúwa láti di ohun tí a mú, ìgbàgbọ́ tí a mú ṣinṣin, tí a ní kí a lè di mú ṣinṣin kí ọ̀tá má bàa gbà lọ́wọ́ wa. Ẹ kọ́ wa Olúwa láti mú ìgbàlà wa lókùnkúndùn. Ẹ ràn wá lọ́wọ́ láti sá eré ìje títí dé òpin nínú agbára ẹ̀mí mímọ́. Torí ìjọba ni ti yín, agbára ni ti yín, ògo ni ti yín, láé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ní òwúrọ̀ yìí, a fẹ́ wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ. A fẹ́ ṣe àgbéyẹ̀wò àkọlé tí ó dá lé lórí iyì tó wà nínú iṣẹ́ àṣekára pẹ̀lú ìbéèrè fún òtítọ́. Ìyẹn ni pé à ń wo iyì tó wà nínú kí èèyàn máa ṣiṣẹ́, kí ni iyì tó wà nínú iṣẹ́ ṣíṣe, kí ni iyì tó wà nínú kí èèyàn jẹ́ akíkanjú, kí èèyàn jẹ́ aláápọn, ẹni tí ó fẹ́ràn àti máa ṣiṣẹ́, ẹni tí ó nífẹ̀ẹ́ sí ọrọ̀ ajé, ọ̀rọ̀ ìṣúná, iṣẹ́ ṣíṣe, iṣẹ́ bóyá iṣẹ́ ọ́fíìsì ni àbí iṣẹ́ káràkátà. Kí ni iyì tó wà níbẹ̀? Kí ni ìbùkún tó wà níbẹ̀? Àbí iṣẹ́ ẹ̀ṣẹ̀ ni? Kí ni ọ̀rọ̀ Ọlọ́run ní sọ nípa iṣẹ́ ṣíṣe? Ìdí tí a ní láti wo ọ̀rọ̀ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa, àwa aláìní, àwa tálákà, a jẹ́ bẹ́ẹ̀ nítorí wípé kí ni a kórìíra iṣẹ́ àṣekára. A kórìíra iṣẹ́ wàhálà, iṣẹ́ ìdààmú. Ọ̀pọ̀lọpọ̀ aláìní ni wọ́n wà níta tí wọ́n wá owó ọ̀fẹ́, tí wọ́n wá owó ìfà. Àwọn lẹ máa rí tó máa lọ láti ojúlé dé ojúlé, tó máa káàkiri láti ẹbí dé ẹbí, láwọn máa tọ ara kiri pé mo ní wọ́n ní ṣebí torí wa náà ló ṣe ń ṣiṣẹ́, ṣebí torí wa náà lọ́lọ́run ṣe bùkún fún. A ní ẹ̀gbọ́n kan níbí kan, a ní ọ́nkù kan níbí kan, a ní ẹnìkan ní ipò ìjọba, ṣebí ó yẹ kó lè gbọ́ bùkátà.
So wọ́n á wá dá gbogbo ẹrù wọn lé ara wọn nítorí wípé ènìyàn ti ní ìbùkún. Ṣùgbọ́n Olúwa ò fẹ́ kí a jẹ́ ọ̀lẹ, afàjù, alápá má ṣiṣẹ́. Olúwa fẹ́ kí àwa náà jẹ́ akíkanjú, kí Olúwa náà lè lo àwa náà láti dáhùn ẹ̀bẹ̀ àwọn aláìní, láti fi ìbùkún fún àwọn tí wọ́n ń jíṣẹ́, kí Olúwa kí ó rán wa lọ́wọ́. So ọ̀rọ̀ Ọlọ́run tá máa kọ́kọ́ gbé yẹ̀wò òun ni ìwé òwe orí kejìlélógún ẹsẹ̀ kìíní dé ìkejì, Proverbs 22:1-2. Ọ̀rọ̀ Ọlọ́run wí báyìí wípé orúkọ rere sàn ní yíyàn ju ọrọ̀ púpọ̀ lọ. Orúkọ rere ó sàn ní yíyàn ju ọrọ̀ púpọ̀ lọ, àti ojú rere ìfẹ́ ó ju fàdákà àti wúrà lọ. Orúkọ rere ó sàn ní yíyàn ju ọrọ̀ púpọ̀ lọ. Ojú rere ìfẹ́ ó ju fàdákà àti wúrà lọ. Kí ni ìtumọ̀? Ìyẹn ni pé ìyẹn ni verse 1. Orúkọ rere, tí èèyàn bá ní orúkọ rere níwájú Ọlọ́run, níwájú ènìyàn, ó sàn ju kí èèyàn kó ọrọ̀ jọ láì ní orúkọ rere. Ọ̀pọ̀lọpọ̀ ló gbàgbọ́ pé kò ní ìtumọ̀ kí èèyàn ṣáà ti lówó, kì í ṣáà ti lówó. Owó nìkan ni owó ló matter. Ṣùgbọ́n tá bá wo inú ọ̀rọ̀ Ọlọ́run lọ, a máa rí wípé kò kàn ṣe láti ní owó nìkan. Olúwa fẹ́ kí a ní orúkọ rere bí a ṣe ń lé ọrọ̀, bí a ṣe ń lé ìbùkún. Nítorí wípé orúkọ rere yẹn òun ni Ọlọ́run máa fi ìbùkún fún wa. Orúkọ rere yẹn ni a máa fi rí ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n tá bá ń lé ọrọ̀ lásán láì wá orúkọ rere, yóò fa ìdojúkọ fún wa ní ọjọ́ ọ̀la. Àti wípé ojú rere ìfẹ́ ó ju fàdákà àti wúrà lọ. Ìyẹn ni pé tá bá rí ojú rere ìfẹ́ Ọlọ́run, ojú rere láti ọ̀dọ̀ Olúwa, ó sàn ju kí èèyàn kó fàdákà àti wúrà jọ. Ìyẹn ni pé ojú rere ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Ojú rere àánú, ojú rere ìfẹ́ láti ọ̀dọ̀ Olúwa ni. Ẹni tí Ọlọ́run bá fi ojú rere fún yóò rí ìbùkún gbà. Ṣùgbọ́n ẹni tí ó bá ń wá wúrà àti fàdákà láìsí ojú rere Ọlọ́run yóò sáré kú ni o. Ìyẹn ni pé èèyàn sáré owó, k'Ọlọ́run rán wa lọ́wọ́. Ká má sáré owó kọlù òṣì, kí a má sáré ọrọ̀ kọlù ìdààmú, kọlù jàmbá àti ọ̀fìn ayé. Kí Ọlọ́run kí ó rán wa lọ́wọ́. Ní orí kejì ó ní ọlọ́rọ̀ àti tálákà péjọpọ̀, Olúwa ni ẹlẹ́dàá gbogbo wọn. Ìyẹn túmọ̀ sí wípé tí a bá wo ilé ayé tí a wà yìí, a máa rí wípé ó pín sí méjì. Ní apá kan a rí àwọn ọlọ́rọ̀, ní apá kejì a rí àwọn aláìní, àwọn tálákà. Káàkiri àgbáyé bó ṣe wà nìyẹn. Àti ní ilẹ̀ wa àti ní òkè òkun. Gbogbo àwọn ìlú tí a bá dé, kò sí ká má rí ọlọ́rọ̀ àti tálákà. Bí Ọlọ́run ṣe ṣẹ̀dá gbogbo wa nìyẹn. And then Ọlọ́run tún rí báyìí pé àwọn méjèèjì péjọpọ̀, Olúwa òun ni ẹlẹ́dàá gbogbo wọn. Ìyẹn ni pé àwọn méjèèjì wọ́n nílò láti wà ní ìlú tàbí ní agbègbè tàbí ní àdúgbò kí ìrẹ́pọ̀ lè wà, kí ìtẹ̀síwájú dẹ̀ lè wà. Ìyẹn ni pé bí olówó, bí ọlọ́rọ̀ ṣe nílò tálákà, bẹ́ẹ̀ náà ni tálákà nílò olówó. Ìyẹn ni pé gbogbo àwọn ọlọ́rọ̀ tí a ní, tí a rí, tí à ń wòye, tí à ń wò lókèèrè, gbogbo wọ́n débi ọrọ̀ wọn nípa kíni o, nípa iṣẹ́ àṣekára àwọn tálákà. Ìyẹn ni pé tí gbogbo wọn ò bá gba tálákà sí inú iṣẹ́ wọn, tí wọn ò bá gba tálákà sínú okòwò wọn, wọn ò lè débi gíga tí wọ́n dé. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn tálákà náà wọ́n nílò owó, ọrọ̀, ìmọ̀ àti àwọn ohun àǹfààní tí wọ́n lè jẹ lára olówó kí àwọn náà lè ṣe kíni, kí wọ́n lè fi ran wọn lọ́wọ́, kí wọ́n lè fi gbọ́ bùkátà. Ṣùgbọ́n
Èyí tó jù ń bẹ òun ni pé bóyá olówó ni àbí tálákà la jẹ́, kí a wà ní ìrẹ́pọ̀, kí a dẹ̀ ríra wa gẹ́gẹ́ bí ọ̀kan, kí a dẹ̀ ní ìfẹ́ àti kí a fi ọ̀wọ̀ fún ara wa. Kò bójú mu kí olówó máa fi ojú rẹ́ tálákà jẹ tàbí kí olówó máa fi ojú pa tálákà rẹ̀. Kí tálákà sọ̀rọ̀ kí olówó ní ta ni wọ́, kí ló jámọ́, kí ló ní láti sọ, èló lo ní nínú àkáùntì. Kò dẹ̀ tún bójú mu kí tálákà náà ríra wọn gẹ́gẹ́ bí ohun ìtẹ̀mọ́lẹ̀ tàbí kí wọ́n máa wo olówó gẹ́gẹ́ bí Ọlọ́run, kí wọ́n máa bọ wọn. Ọlọ́run fẹ́ kí gbogbo wa kí a nífẹ̀ẹ́ ara wa gẹ́gẹ́ bí ẹni tí Olúwa ṣẹ̀dá ní àwòrán ara rẹ̀. Ẹ má gbàgbé, àwọn méjèèjì péjọpọ̀. Kò sí àwùjọ tí a dé ní ayé yìí tí a ní rí àwọn méjèèjì àtolówó àti tálákà tí wọ́n péjọpọ̀. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni wípé Olúwa òun ni ẹlẹ́dàá gbogbo wọn. Bí Olúwa dẹ̀ ṣe jẹ́ ẹlẹ́dàá gbogbo wọn, yóò ṣe ìdájọ́ oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀. Ìdájọ́ Ọlọ́run kò níyẹ̀. Ìdájọ́ Ọlọ́run ó dúró ṣinṣin. Ìdájọ́ Ọlọ́run ó dẹ̀ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ti ní wípé ẹ jẹ́ pípé gẹ́gẹ́ bí èmi Ọlọ́run yín ṣe jẹ́ pípé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ṣe sọ, àti jẹ́ pípé ó ní ṣe pẹ̀lú títẹ̀lé òfin àti ìlànà tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ò dẹ̀ pamọ́. Ẹnikẹ́ni tí ó bá ní ìbẹ̀rù Ọlọ́run yóò lè tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. So àti olówó àti tálákà, Ọlọ́run fẹ́ kí a ní ìbẹ̀rù Ọlọ́run, kí a lè tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Tí a bá tún wo ìwé òwe orí kẹtàlá ẹsẹ̀ kẹtàlélógún, Proverbs 13:23. Tún ní ohun tí ó ń sọ ńbẹ̀. Ó wí báyìí wípé oúnjẹ púpọ̀ ni ó wà ní ilẹ̀ títún àwọn tálákà, ṣùgbọ́n àwọn kan wà tí à ń parun nítorí àìní ìdájọ́. Kí ni ìtumọ̀? Oúnjẹ púpọ̀ ni ó wà ní ilẹ̀ títún àwọn tálákà, ṣùgbọ́n àwọn kan wà tí à ń parun nítorí àìní ìdájọ́. Ìtumọ̀ ẹ̀ ni wípé àti tá bá wò finifini, tálákà tó jẹ́ tálákà fúnra rẹ̀, kò sí ni kí Ọlọ́run dá ènìyàn láì fún ní ẹ̀bùn tàbí ọlá tàbí ìbùkún titi ẹ̀. Tálákà fúnra rẹ̀, òun náà ní ohun kan tàbí ìkejì tàbí méjì tí Olúwa ti bùkún fún un, tàbí tí Olúwa ti fi jíǹkẹ́ ẹ̀ láti fi ṣe kíni, láti fi gbọ́ bùkátà, láti fi ran ara ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n àìní ìdájọ́, àìlóye òun ni ó ń fa ọ̀pọ̀lọpọ̀ àìní àti ìṣẹ́ táwọn tálákà ń dojúkọ. Àìní ìdájọ́ yẹn ni pé ẹni tí tó ń rọ́jú láti bọ́ra ẹ̀, tó ń tiraka láti wá jíjẹ mímu. Tó bá wá rí owó náà gbà, tó wá gba ilé ọtí lọ tàbí tó gba ilé póòlù lọ, tó lọ ń ta tẹ́tẹ́, tó ń ta bàbá ìjẹ̀bú. Ṣé ẹni yẹn ní ìdájọ́ bẹ́ẹ̀? Àbí irú ẹni náà ní ọgbọ́n? Ọ̀rọ̀ Ọlọ́run ó ti sọ níbí báyìí pé ìdájọ́ òun ni ó kù fún irú àwọn bẹ́ẹ̀. Ìyẹn ni pé tí wọ́n bá lè mọ bó ṣe ń ṣe kíni, bó ṣe ń kóra ẹni ní ìjánu, wọ́n ó ní ọrọ̀ púpọ̀, wọ́n ó ní oúnjẹ púpọ̀. Ìyẹn ni pé kò tẹ́ ń ṣe àti ní ọ̀pọ̀lọpọ̀ tó máa kúnlé, tó máa kún òde, ṣùgbọ́n ọ̀nà tí a fi lè gbọ́ bùkátà ara wa, tí a fi lè ní èyí tí ó tó dẹ̀ máa ṣẹ́kù fún wa láti jẹ àti kí a ti lè rí fún àwọn tálákà bíi tiwa. Òun ni ọ̀rọ̀ Ọlọ́run bá wa sọ wípé tí tálákà bá ti tu ilẹ̀ pẹ̀lú ìdájọ́, yóò ní oúnjẹ púpọ̀. Ṣùgbọ́n tí ò bá lo àwọn ohun tí Ọlọ́run ti fún ní ẹ̀bùn àbí òye àbí ìmọ̀ àbí agbára, yóò wà ní ìṣẹ́ àti ìpọ́njú. Ẹ jẹ́ kí a tún wo ọ̀rọ̀ Ọlọ́run.
um, ìwé Ecclesiastes orí kẹsàn-án ẹsẹ̀ kẹwàá. Ìwé Ecclesiastes orí kẹsàn-án, ìwé oníwàásù orí kẹsàn-án ẹsẹ̀ kẹwàá. Ìwé oníwàásù ó ní ohunkóhun tí ọwọ́ rẹ rí ní ṣíṣe fi agbára rẹ ṣe, nítorí tí kò sí ète, bẹ́ẹ̀ ni kò sí ìmọ̀ tàbí ọgbọ́n ní isà òkú níbi tí ìwọ ń rè. Ọ̀rọ̀ la gbọ́ yẹn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run wí báyìí pé ohunkóhun tí ọwọ́ wa bá rí ṣe, a gbọ́dọ̀ jẹ́ alágbọ̀n, a gbọ́dọ̀ lo gbogbo agbára láti fi ṣe. Torí kí ni o, ọjọ́ ń bọ̀ lolúwa wí, gbogbo wa là ń sá eré ìje lọ sí isà òkú. Gbogbo wa là ń sáré lójoojúmọ́ dé ìgbẹ̀yìn ayé wa. Kò sí ẹni tí ikú lè fò dà. Mo lo gbékúdè, mo lo bàǹtẹ́, kò ní kí ọjọ́ ikú má wà. Àwọn tó ti ṣe irú ẹ̀ ní ayé ní ọjọ́ àná, àwọn dà léni. Kò sí ẹni tí ó lè mú ikú jẹ o, àyàfi Jésù Kristi Olúwa wa tó jíǹde kúrò nínú òkú, àti àwọn tí wọ́n bá dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀, àwọn náà yóò jíǹde ní ọjọ́ tí Jésù Kristi bá padà. Ṣùgbọ́n tí Jésù yóò fi dé, àwọn èèyàn á túbọ̀ á ṣe máa kú lójoojúmọ́. Nítorí kò sí ẹni tí ó lè pa ikú jẹ. Nítorí náà a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ jẹ́ akíkanjú, a gbọ́dọ̀ jẹ́ alápọ̀n, a gbọ́dọ̀ jẹ́ kíni òṣìṣẹ́ tí ó ń ṣiṣẹ́ àṣekára. Bíbélì ní ohunkóhun tí ọwọ́ wa bá rí ṣe ò kí a fi agbára ṣe. Ọ̀pọ̀lọpọ̀ tálákà wọ́n jìṣẹ́ nítorí kíni wọ́n ń ṣe ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́. Báwo lèèyàn ṣe fẹ́ rí ìgbéga lẹ́nu iṣẹ́ tí yóò bá fi agbára ṣe? Kò possible. Bíbélì ní bí a bá ṣe ṣe iṣẹ́ oníṣẹ́, bẹ́ẹ̀ ni a ṣe máa ṣe titi wa náà. Ìyẹn ni wípé tí a bá mọ nǹkan ní nǹkan lò dáradára, bẹ́ẹ̀ náà ni Olúwa ṣe máa fi titi wa náà bùkún fún wa. Ṣùgbọ́n ẹni tí ó bá ṣiṣẹ́ oníṣẹ́ ní ìmẹ́lẹ́, tó ṣiṣẹ́ oníṣẹ́ bó ṣe wù, tí ó káràmáṣìkí, tí ó ní akíkanjú, tí ó lọ́yàyà, tí ó fi tọkàntọkàn ṣe, kò sí bí irú ẹni náà ṣe fẹ́ rí ìgbéga tàbí dé ipò gíga. Torí kíni ohun tí ó gbìn, òun ni yóò ká. Olúwa sọ fún wa gẹ́gẹ́ bí ìkìlọ̀ wípé a gbọ́dọ̀ ṣe kíni o, a gbọ́dọ̀ jẹ́ akíkanjú, a gbọ́dọ̀ jẹ́ alápọ̀n tí ó ń ṣiṣẹ́ agbára, nítorí ọjọ́ ìsinmi ń bọ̀. Inú ikú òun ni ìsinmi. Ṣùgbọ́n ẹni tí ò bá ṣiṣẹ́ yóò sinmi láìtọ́jọ́. Tàbí kí ó dé ọjọ́ ogbó kí ó bẹ̀rẹ̀ sí ní máa kẹ́dùn. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí a tún wo ìwé òwe orí kẹfà ẹsẹ̀ kẹwàá dé ìkọkànlá. Proverbs 6:10-11. Ó ní oorun díẹ̀ sí, òògbé díẹ̀ sí, ìkáwọ́ kò pọ̀ láti sùn díẹ̀. Bẹ́ẹ̀ ni òṣì rẹ yóò dé bí ẹni tí ń rìn àjò, àti àìní rẹ bí ọkùnrin tí ó há mọ́ra ogun. A little sleep, a little slumber. Oorun díẹ̀ sí, òògbé díẹ̀ sí. Mo máa ń lọ, ẹ jẹ́ kí n ṣì ní sùúrù díẹ̀. Òun ni àwọn olóyìnbó ń pè ní procrastination. Ìyẹn ni pé ọ̀lẹ, ìmẹ́lẹ́, iṣẹ́ ọ̀lẹ lẹ́nu iṣẹ́. Òun ni Bíbélì ní yóò fa òṣì, yóò fa àìní, gẹ́gẹ́ bí ọlọ́ṣà tó kó ni lẹ́rù. Ọ̀rọ̀ ìkìlọ̀ ńlá ni eléyìí jẹ́ fún àwọn tí ó bá ń ṣe ìmẹ́lẹ́, wípé ẹnikẹ́ni tó bá fẹ́ débi gíga, tó bá fẹ́ gòkè sí nínú ipò tí ó wà, tí ó bá fẹ́ kí ipò òun kí ó tún gbòòrò sí, tí ó bá fẹ́ kí Ọlọ́run kí ó gbé orí òun ga, irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́
ẹni tí ó fẹ́ràn iṣẹ́ ṣíṣe, ẹni tí tó jẹ́ akíkanjú, ẹni tí ó ṣe kíni, tí ó nífẹ̀ẹ́ sí iṣẹ́ agbára. Kò ń ṣe wípé kí èèyàn kàn ṣe iṣẹ́ agbára lásán, ṣùgbọ́n iṣẹ́ agbára pẹ̀lú gbogbo ọkàn, pẹ̀lú ọ̀yàyà, oorun díẹ̀, ògbé díẹ̀. Èèyàn ò lè ṣe ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́ kí ó retí èrè púpọ̀. Ìyẹn ni pé tí èèyàn bá ṣe iṣẹ́ bó ṣe yẹ kí èèyàn ṣe, èèyàn ó rí èrè tó wà níbẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ṣiṣẹ́ àbọ̀, èrè díẹ̀ náà ni yóò kó. Nítorí kíni Ọlọ́run ò kí ń yan ẹnikẹ́ni jẹ. Kódà bí èèyàn ṣiṣẹ́ agbára tí ò rí èrè púpọ̀ láti ọ̀dọ̀ àwọn tó gbà sẹ́nu iṣẹ́, Olúwa fúnra rẹ̀, òun ni onídàájọ́. Olúwa yóò san èrè fún irú ẹni bẹ́ẹ̀. Kí Olúwa kí ó rán wa lọ́wọ́. Nítorí náà, tá bá rí wípé oorun àti ìmẹ́lẹ́ yẹn, procrastination, tá bá rí wípé yóò dí wa lọ́wọ́ lẹ́nu iṣẹ́, a gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ wá ọ̀nà láti ṣe kíni o, láti fi tọkàntọkàn ṣiṣẹ́. A gbọ́dọ̀ sá fún àwọn ohun tí ó mú ọkàn wa rẹ̀wẹ̀sì lẹ́nu iṣẹ́. Àwọn ohun bí ká máa tẹ fóònù lẹ́nu iṣẹ́, ara oorun díẹ̀, ògbé díẹ̀ ni. Ká máa sọ̀rọ̀ àsọdùn, ká máa ṣe ẹ̀fẹ̀ lẹ́nu iṣẹ́. Àwọn oorun díẹ̀, ògbé díẹ̀ ni. Tàbí kí a fi iṣẹ́ lẹ̀, ká wà lẹ́nu iṣẹ́, kí a máa lo àsìkò iṣẹ́, ká máa fi ṣiṣẹ́ tara wa. Oorun díẹ̀, ògbé díẹ̀ ni. Èèyàn tí ó bá ríṣẹ́ gbà, tó bá ríṣẹ́ ṣe, ó dá, ó tọ́ kí èèyàn ṣe bí èèyàn ṣe yẹ pé yẹ kí èèyàn ṣe, kí èèyàn lè rí ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run. Tá bá wo ìwé òwe orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹfà, Proverbs 28:6. Proverbs chapter 28 verse 6. Ó ní, tálákà tí ń rìn nínú ìdúróṣinṣin rẹ̀, ó sàn ju alárékérekè ìwà bí ó tilẹ̀ ṣe ọlọ́rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run tún mú wa padà sí ibi tí a ti ń bọ̀, wípé ní iwájú Ọlọ́run, ó sàn kí èèyàn jẹ́ tálákà pẹ̀lú ìdúróṣinṣin, pẹ̀lú ìwà títọ́, pẹ̀lú ìwà mímọ́, pẹ̀lú ìwà pípé, pẹ̀lú ọkàn pípé àti ìbẹ̀rù Ọlọ́run, ju kí èèyàn jẹ́ ọlọ́rọ̀ tí ó ṣe àgàbàgebè, tàbí ju kí èèyàn jẹ́ ọlọ́rọ̀ tí ò ní ìtẹ́lọ́rùn. Kí Olúwa kí ó rán wa lọ́wọ́. Ìwé Psalm 127:1-2. Ó ní, bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ń ṣiṣẹ́ lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, olùṣọ́jí lásán. Asán ni fún ẹ̀yin tí ẹ dìde ní kùtùkùtù láti pe ìṣíwọ̀, láti jẹ oúnjẹ làálàá. Bẹ́ẹ̀ ni ó ń fi ire fún olùfẹ́ rẹ̀ lójú oorun. Kí ni ìtumọ̀? Ìyẹn ni pé ju gbogbo rẹ̀ lọ. Lóòótọ́ à ń sọ̀rọ̀ nípa ìbùkún, à ń sọ̀rọ̀ nípa ìbùkún tó wà nínú iṣẹ́ àṣekára, iyì tó wà nínú iṣẹ́ àṣekára pẹ̀lú ìbéèrè fún òtítọ́. Lóòótọ́ à ń sọ̀rọ̀ gbogbo ẹ̀ pé ó dá kí èèyàn máa jẹ́ oníṣẹ́, kí èèyàn jẹ́ akíkanjú. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa ní òdìkejì wípé Olúwa òun ni olùṣe gbogbo ẹ̀. Ìyẹn ni pé asán ni iṣẹ́ àṣekára tí èèyàn ò bá gbẹ́kẹ̀lé Olúwa pẹ̀lú gbogbo ọkàn. Tí èèyàn ò bá retí ìgbàlà Ọlọ́run, tí èèyàn ò bá fi iṣẹ́ lé ọwọ́ Ọlọ́run, tí èèyàn ò bá wo ojú Ọlọ́run fún ìtọ́ni àti ìdarí, ẹni náà yóò ṣiṣẹ́ asán ni.
torí kò kàn ṣe láti rí owó nìkan, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ ṣe iṣẹ́ tí inú Olúwa yóò dùn sí, àti wípé èèyàn gbọ́dọ̀ ṣe iṣẹ́ pẹ̀lú agbára tí Olúwa bá fi fún ni. Èyí kò ń ṣe nínú asán agbára ènìyàn, ṣùgbọ́n nínú agbára ẹ̀mí mímọ́. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Bíbélì ní asán ni láti jí ní kùtùkùtù láti pe ìṣíwọ̀, láti jẹ oúnjẹ làálàá, torí wípé kíni Olúwa ń fi ire fún àwọn olùfẹ́ rẹ̀ lójú oorun. Ẹni pé ju iṣẹ́ akíkanjú lọ, ọ̀pọ̀lọpọ̀ tálákà ni wọ́n ń kú ikú àìtọ́jọ́ nítorí pé kíni wọn ò mọ bó ṣe ń sinmi. Ìsinmi ó wà nínú àánú tí a rí gbà láti ọ̀dọ̀ Ọlọ́run nípa oore-ọ̀fẹ́ Jésù Kristi. Jésù Kristi òun ni ìsinmi wa. Gẹ́gẹ́ bí ìwé Hébérù orí 4 ṣe wí, ẹnikẹ́ni tí Olúwa bá pè, Olúwa pè láti fún ní ìsinmi ni. Lóòótọ́ a gbọ́dọ̀ sáré owó, a gbọ́dọ̀ ṣàkíkanjú, a gbọ́dọ̀ ronú àti jẹ àti mu, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, a ní láti sinmi nínú oore-ọ̀fẹ́ Ọlọ́run. A ní láti sinmi nínú ìpèsè Ọlọ́run, wípé kò kàn ṣe agbára wa nìkan ni a nílò láti fi la ibújá. Ìsinmi wà fún àwọn tí wọ́n bá gbẹ́kẹ̀lé Ọlọ́run. A ní láti gbẹ́kẹ̀lé Ọlọ́run pátápátá pẹ̀lú gbogbo ọkàn wa, nítorí kíni Olúwa lè ṣínà fún wa ju bí a ṣe lérò lọ. Lóòótọ́ náà a gbọ́dọ̀ ṣiṣẹ́ àṣekára, ṣùgbọ́n bá ṣe ń ṣiṣẹ́, a gbọ́dọ̀ retí ìgbàlà Ọlọ́run, a gbọ́dọ̀ ronú, a gbọ́dọ̀ fi gbogbo iṣẹ́ wa lé ọwọ́ Olúwa, pé kí Olúwa kí ó darí, kí Olúwa kí ó fún wa ní okun, kí Olúwa kí ó ṣínà, kí Olúwa kí ó dẹ̀ fún wa ní, kí Olúwa kí ó dẹ̀ gba iṣẹ́ wa ní, kí iṣẹ́ wa dẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà ní Olúwa. Kí Olúwa dẹ̀ ṣe kíni, kí Olúwa fún wa ní ìsinmi bí a ṣe ń ṣiṣẹ́, kí Olúwa fún wa ní ọkàn tí ó sinmi lé òun. Lákòótán ará, ẹ jẹ́ kí a ka ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 5. Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 5. Hebrews 13:5. Ó wí báyìí wípé kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó, kí ohun tí ẹ ní kí ó tó yín, nítorí òun tìkálára rẹ̀ ti wípé èmi kò jẹ́ fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kò jẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Nítorí náà ni àwa ṣe ń fi ìgboyà wípé Olúwa ni olùrànlọ́wọ́ mi, èmi kì yóò bẹ̀rù, kí ni ènìyàn lè ṣe sí mi. Ṣé a gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Ó ní wípé kíni o, kí ọkàn wa kí ó má ṣe fà sí ìfẹ́ owó. Ju gbogbo ẹ̀ lọ, lóòótọ́ à ń sọ̀rọ̀ àti jẹ́ akíkanjú, àti jẹ́ ìbéèrè fún òtítọ́ bí a ṣe ń ṣe akíkanjú lẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó fà sí ìfẹ́ owó. Ìkìlọ̀ nìyẹn fún àwa aláìní, àwa tálákà, wípé ìfẹ́ owó yóò mú wa pàdánù ìjọba Ọlọ́run. Bíbélì ní ènìyàn ò lè sin olúwa méjì, yóò fẹ́ràn ọ̀kan, yóò kórìíra ìkejì. Ẹnikẹ́ni tí ó bá sin Ọlọ́run pẹ̀lú mámọ́nì, ègbé ni fún. A gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run, a gbọ́dọ̀ sin Olúwa nìkan pẹ̀lú gbogbo ọkàn wa, pẹ̀lú gbogbo agbára wa, pẹ̀lú gbogbo ìmọ̀ wa. A lè sin Ọlọ́run àti owó pọ̀. Ọ̀nà tí a fi ní sin owó, òun ni kí ọkàn wa kí ó má ṣe kíni o, kí ó má ṣe fà sí ìfẹ́ owó, kí a dẹ̀ ní ìtẹ́lọ́rùn. Kí ohun tí a ní kí ó ṣe kíni, kí ó tó wa. Ọ̀pọ̀lọpọ̀ tálákà ni ó ń kọ́ wọn bọṣẹ́, ni ó ń kọ́ wọn bọ iṣẹ́ òkùnkùn nítorí àìní ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn òun ni yóò ṣe kíni, ni yóò mú ohun tí ó tó kí ó tó kó ṣẹ́kù. Ṣùgbọ́n tí èèyàn ò bá ní ìtẹ́lọ́rùn, ohun tí ó pọ̀ gan kò ní rí bí nǹkan kan, yóò túbọ̀ máa fúnni báyìí, òun ni yóò máa ké. Ṣùgbọ́n ẹni tí ó bá ní ìtẹ́lọ́rùn, kékeré tí ó ní yóò tó, yóò pẹ̀lú ìtẹ́lọ́rùn àti ìdúpẹ́ fún oore-ọ̀fẹ́ Ọlọ́run àti ìpèsè Ọlọ́run. Ohun kékeré tí ó ní báyìí yóò túbọ̀ máa fún àwọn aláìní bí tiẹ̀. Olúwa kí ó ràn wá lọ́wọ́. A dúpẹ́ Olúwa, a dúpẹ́ fún àánú
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a rí gbà. Mélòó ni a lè kà nínú oore yín Jésù Kristi? Àkàkà tán, òun ni oore yín. Ajẹ́jẹ́ tán, òun ni ìfẹ́ yín. Ẹ gbọ́ ọpẹ́ wa, ẹ gba ìyìn wa. Ẹ kọ́ wa Olúwa bí a ṣe ń múra sílẹ̀, bí a ṣe ń gbáradì fún ìjọba Ọlọ́run. Ẹ kọ́ wa láti sá fún ìfẹ́ owó, láti ní ìtẹ́lọ́rùn àti ìkóra ẹni ní ìjánu. Nítorí wípé kí ni ẹ̀yin Olúwa fúnra yín ti wípé ẹ ò ní fi wá sílẹ̀, ẹ ò ní kọ̀ wá sílẹ̀. Ohun tí a ní kò sàn tó ẹni tí a ní. Nítorí a ní yín ní baba, a ní ìgboyà láti dojúkọ ohunkóhun. Nítorí a ní baba nígbẹ̀jọ́, a ní yín ní ọ̀dọ̀ wa, a ní yín pẹ̀lú wa. A ní ìgboyà àti ọkàn wa balẹ̀ wípé ọjọ́ ọ̀la wa yóò dára. Olúwa ẹ ṣé, a ó máa yìn, a ó máa gbé yín ga. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin Olúwa lógo, ògo f'Olódùmarè.